the ordination. A kini a pe ni idawole lati oke. Encounter. Ibapade. By fire. A pelu ina. Jesus gave them Holy Spirit. Ajesu fun won ni emi mimo. Jesus lay hands unto them. Ajesu da wole won. Jesus pray unto them. Jesus gbadura fun won. But Jesus said to them. Ṣugbọn Jesus sọ fun won pe. Therefore I have done all these things. Pẹlu pe mo ti ati se gbogbo nkan won yi. Don't go anywhere. Ẹ mọ lọ bi kankan. Don't go and preach. Ẹ mọ lọ wàásù. Don't go and prove yourself that I'm a pastor. Ẹ mọ lọ pera yin ni oluṣọ agutan. Wait for divine intervention. Ẹ duro de idasi lati oke wa. For divine divine encounter. Ibapade lati oke wa. For divine anointing. Ẹ duro de ifamiriyan atoke wa. Ẹ tada. Lọ́tọ̀ dọ bàbá mi. The only way you can have an encounter with my father is fire. There's somebody who has fire. Jesus can ordain the 12 apostles. And give them Holy Spirit. And say to them. Don't go anywhere. Wait in hope. Let my father. Ẹjẹ́ kí bàbá mi ó yàn yín náà. I will ordain you. Èmi sì yàn yín. But wait for my father. Ṣùgbọ́n dúró de bàbá mi. The one who ordain me. Ẹni tó yàn mí. Let him ordain you. Ẹjẹ́ kó yàn yín náà. The one that lay hand unto you doesn't matter. Ẹni tó dá ọwọ́ lé yín kọ́ ló ṣe pàtàkì. The one that pray for you doesn't matter. Ẹni tó gbàdúrà fún yín kọ́ ló ṣe pàtàkì. What will make you a different man of God? Ó tó sọ yín di ìránṣẹ́ Ọlọ́run tó yàtọ̀. What will make you a different Christian? Èyí tó sọ yín di Kìrìsìtẹ́nì tó yàtọ̀. Is encounter by fire. Ó náà ni ìbápàdé pẹ̀lú iná. Nation from heaven. Ìpàmìròyìn láti ọ̀run wá. Oh, somebody is watching. Ẹnìkan wò mí. Somebody is here. Ẹnìkan gbọ́ mi báyìí. Someone somewhere. Ẹnìkan níbìkan. Oh, divine ordination. Òrólọ́ láti ọ̀run wá. Divine ordination. Ìpàmìròyìn láti ọ̀run wá. This is what you need. Ó tẹ́ nílò nìyí. Divine ordination. Ìpàmìròyìn láti ọ̀run wá. Be clear, the prophet of the Lord. Mo sọ̀rọ̀ kẹ́jẹ́ bí wòlíì Ọlọ́run àlàyé. Ordination. Ìpàmìròyìn láti ọ̀run wá. Divine ordination. Ìpàmìròyìn láti ọ̀run wá. Encounter by fire. Ìpàpàdé pẹ̀lú iná yìí. By the power of Holy Spirit. Nípa agbára ti ẹ̀mí mímọ́. By the power of Holy Spirit. Nípa agbára ẹ̀mí mímọ́. Receive encounter by fire.